ṣe bẹ́ẹ̀ níléeṣẹ́ òrebi kankan. ọmọ Bọ́láńlé o ayagogi yọta bó bá gbọ́hùn mi ọ̀dìdẹ ara láwùwò Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n yùn. Àṣàkẹ́ ẹlẹ́dàkùn gbéra ńlẹ̀ ọ̀dìdẹ ogun tó lọ. ọmọ apórógùn jóná pòkè àwọn bàbá tó bí ọlọ́mọ onígangan làyájọ́ ọjọ́ rẹ̀. Àṣàkẹ́ o Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n yùn ọ̀pọ̀ ọdún jọbí lólú ọmọ alérí ikú kàngún ọba. fọ́gọ́hùn mi ọ̀dìdẹ mọ́ bínú pé mo bá ọ lóye mo pè ọ́ lóko ọ̀nà pọ̀ baládé Ọláńtóyì lóko ọ̀nà pé gbajúmọ̀ láwùjọ lóko ọ̀nà pé gbajúmọ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́wọ́n. Olúwatóyì ọ̀pọ̀ ọdún ọ̀sìnkú ìyèdún mo wá bá ọ dá sọ́dún. Àṣàkẹ́ ọ̀làlẹ̀ mi jẹ́ mo dé sí ọlọ́run òkà ti lọ. pẹ̀lẹ́ mo mọ̀ pọ́ ọmọdún ẹ lọ́dún torí ohun yín mọ̀ tiẹ̀ nínú afárá ejò láwọn tiẹ̀ nínú àpò ayéko ló wọ́n tiẹ̀ lálárẹ̀ èrè rí wọ́n tiẹ̀ nínú gbólá. Ọmọwùmí ló rán mi wá bí ó ní wọn kì í yọ́ bí ológun ẹ̀rọ ọmọ rẹ̀ ní wọn kì í yọ́ bí ọlọ́gbọ́n ọba ọ̀bàjà. Ọmọwùmí ní kì í yọ́ ní gbèjègbèjọ ó ní ń bá wọn dé gbàgede bí wọ́n gbé bí ọlọ́mọ gangan kú ọdún. Ìkòyí ẹ̀ṣọ́ ni ọmọ àgbọ̀n yùn jọ́bí lólú ni ọmọ adarí ikú kàngún ọba. Àṣàkẹ́ o mo jàjà wọn ohun ẹ̀yìn wo ló ṣe ogun àjàwẹ̀yìn ló mẹ́ńkó ìwò mi fẹ́ ogun ojoojúmọ́ ló mú lé gbósùn mi lọ bẹ́ẹ̀ náà pòkì àwọn bàbá tó bí ọlọ́wọ́n. Ọláńtóyì o sọ́hun gbọ́dúdùn ẹnu mi ọkọ̀ ọdún. Bó bá bá yín ní gbẹ́ndolúgbó bó bá bá yín lọ́nà ẹ̀dẹ̀rọ̀nà èyí bó bá bá yín ní pẹ̀ntẹ́lẹ̀ bẹ́ẹ̀ dolú ń ṣiṣẹ́ kánú Ìkòyí ẹ̀ṣọ́ ohun adìlẹ̀ kógun ó tó dé. Ìkòyí ẹ̀ṣọ́ ogun yá sọ̀rọ̀ ogun àbọ̀ rogun ogun tó lọ lé ọmọ àjò lápò wòròwòrò lẹ́kọ̀ọ́ ẹ̀ṣọ́ ọmọ àfọ̀ bẹ́ẹ̀kẹ́ ìjagun ẹ̀kọ́rọ̀ bàbá yín ní síjú àpòpìrí bàbá rẹ̀ ló dágbọ́fà sọ́fun òpó fún yọ̀yọ̀ dágbọ́fà alẹ̀. Oníkòyí o iwájú ni bàbá yín fi gbọ́ta èyí tó fẹ̀yìn gbọ́ta ṣe bójó ló ṣe Ìkòyí ẹ̀ṣọ́ ohun adìrẹ̀ kógun ó tó dé. ẹ̀yin lọ́mọ jà ní àgbẹ̀ ẹlẹ́gbàá wọn àdìpèlé máa bógun lọ arọ ní gbọ́nra jìgìdẹ́rù oògùn nù. Ọláńtóyì ọkọ̀ ọdún lónìí ọ̀sẹ̀ ìkú à ń ṣeyẹ ọ̀wá ní tètè kú ayé rẹ̀ wá ní dojúrú. jẹun bá wọn débàdàn lé Olúyọ̀lé ọ̀hún àjòrò sùn. ọmọ àjẹgbín ọmọ àjẹgbín jẹ́ kára wọn ọmọ àfi kára wọn fọ́rí mu. ọmọ òkè Ìbàdàn o ọmọ òkè Ìbàdàn Àṣàkẹ́ wò lémi dèmí o ọmọ òkè Ìbàdàn. ń bá délé àrólú o ń bá délé àrólú òjò ló rọ̀ tí ò dá o ń bá délé àrólú. ọmọ Ìbàdàn kí ni sóòrẹ̀ náà sóòsù ọ̀nì kí ẹ jẹ lánàá ẹran sí kìíní kí wálé fi jókòó léyìn ṣe bí kú sí sí àní. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn ọmọ àjẹgbín yóò ọmọ àjẹgbín jẹ́ kára wọn wọn fi kára wọn fọ́rí mu. Ìbàdàn ìlú òjò ìlú àjàyí ìlú ògúnmọ́lá olódògbò kẹrìírí lójú ogun àwọn olówó kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Àbíkúnlé tóbi ó ti tó kòkò ó sáré lẹ́yìn. Àgbàlá Ògúnmọ́lá tóbi ó nílà ojú kó bá bẹ́ẹ̀ lómi lọ́dọ́gbọ́n yọkẹ́ nìyàn mi ní kéré. Olúwatóyì o ìyá Ọmọwùmí o Ìbàdàn ní májà tẹ́ kára wájú lẹ́rú ń jọ sí.
Ìbàdàn láǹbẹ̀ kó má jagun mọ́ ò títún bá ní fi wọ́ ogun ní kíkan omi ẹlẹ́yẹlé ṣe bí ní gbogbo láìkó yín mu omi àṣejì rẹ̀ làbùmùbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn bẹ́ẹ̀ bá mèrè wa ẹ lè máa wà dá wa bẹ́ẹ̀ bá máa wà dá wa ẹ lè máa yí ní ike wa náà ṣe ń pè Ìbàdàn lọ́mọ ọmọ láìpò a kì í fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀ nílé yín béèyàn wọn bá fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀ à ń lo sábàbà rẹ̀ lọ́kọ́ èmi ò ní fọkọ́ kan bàbá mi ẹ̀sà tó lọ gbìmọ̀ rẹ̀ yìí ọrùn máa yá súnké sí Ìbàdàn ọmọ súnké bí ẹni súnwọ̀n Ìbàdàn lọ́mọ ọmọ láìpò nílé àwọn bàbá tó bí ọlọ́mọ Olúwa tóyìn o Àṣàkẹ́ ọkọ ọdún o ọtí sọdún eléyìí náà kọ́ ṣe tẹ̀mí tọmọtọmọ nínú ọ̀la nínú rẹ̀ gbogbo Germany lọ wà tó ti ń ṣiṣẹ́ ajé ní wẹ́rẹ́wẹ́rẹ́ wọn ò ní di ọmẹ́rù wálé lágbára Ọlọ́run ọ̀gá ògo jùlọ bó ti wà wúwo ọpẹ́ nílé ayé tó nígbọ́mọ̀ sí nígbọ́mọ̀ gbìn láéláé ọjọ́ ayé rẹ̀ wá nígbò olúkúmùsù nílùú gbàdésù bọ́ọ̀ bá ń ṣiṣẹ́ kọ́ lówó lọ́wọ́ bọ́ọ̀ bá ń sọ̀rọ̀ kọ́ bóde pàdé Ọlọ́run wá ní jágara owó dá ọ láéláé ọtí sọdún eléyìí náà àgbófọwọ́páwó Àṣàkẹ́ àfẹ̀rìgì jóbi onígbé kúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra ọkọ̀ ọdún tó bá tún dáhùn ọdún kí n rí ọwọ́ bí ìran ni Àṣàkẹ́ ọ̀làlẹ̀ mi jẹ́ Ọmọwùmí ló rán mi wá bí iṣẹ́ rán mi mo wá jẹ́ Ọlọ́run níjọ́ fojú sunkún ọmọ láéláé òkú ọdún happy birthday to you ìyá mi Àṣàkẹ́ rọ́dúpẹ́.